ṣàìsàn. Àṣàbí ò kí bàbá yìí dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba. Ọlọ́dúnmọ́dún ẹ̀ lọ́dún ẹ̀ pọ̀ ọdún. Àṣeyìn sàmọ́dún ẹ̀ ó ṣe ẹ̀mí. Àṣeyìn sàmọ́dún ẹ̀ ṣe tẹ̀mí. Ìṣirẹ́ gbogbo tálẹ̀ ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọmọ tẹ́bí ò ní kú mọ́ yín lójú. Gbogbo rẹ̀ tẹ́ ni ò ní tọmọ yín lọ́wọ́. Ẹ̀yin náà ò ní bọ́ sọnù lọ́dọ̀ wa. Àsìkí tẹ́ ẹ fẹ́ sí ẹ níbi funfun lé ayé láyé. Ìyá mi Àṣàbí ọmọ fẹ́ lọ pamọ́ ògùn lójú ẹ̀ mọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́ẹ̀dẹ́ yìí. Lọ́dọ̀ yìí ní sùkọ̀ tí ò ní fàyídà ṣe wúrà. Ìyá mi Àṣàbí ọ̀jẹ̀ mọ́ dúpẹ́ ọdún tó bá yín láyé. Bàbá lè kàn sí nínú ọdún ẹ̀jẹ̀ mọ́ dúpẹ́ lọ́wọ́ orí ẹni. Bọ́dún bá kó bàbá ní ìláyé tá a lè kàn sí nínú ọdún ká mọ́ ọkọ bí ìborí ẹni. Ìyá mi Àṣàbí orí ẹ̀yìn ò ní burú ní ayé láyé. Ẹni rẹ̀lẹ̀ ẹ̀ mọ̀ ga ni. Ẹlẹ́nu méjì ò ní dá sọ́rọ̀ ẹ̀yìn. Ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ di Elédùmarè ò ní jẹ́ kí ọmọ aráyé obìnrin. Ẹni ṣe bára kẹ́yìn ọ̀rọ̀. Ẹni báwọn wà kísà kẹ́yìn aṣọ gidi. Àsìkí tẹ́ ẹ fọ́ sí ẹni fi fúngun. Ìyá mi Àṣàbí olóògùn dání. Àṣàbí ọmọ afẹ́nà pamọ́ ògùn lójú olóògùn pẹ̀tùpẹ̀tù. Ìpọ́pọ́pọ́ ògùn ojú ọlọ́jẹ́ ẹ̀nìyẹ dáadáa. Ìyá mi Àṣàbí Abíóyè ọkọ̀ sànà eléégún. Ládàrí jẹ́ Àṣàbí ọlọ́jẹ́ ọmọdún sí. Ìpọ́pọ́pọ́ ògùn ojú ọlọ́jẹ́ ọmọ òkè Ìbàdàn. Bá àbárí kọ́mọ ọlọ́jẹ́ láfiyé ìṣe. Àkọ́bí wúrà ọ̀la ọmọdé péjú ogun ọjẹ́ ń gbọ́ràn ọkọ̀ sànà. Egun jẹ̀bi Àṣàbí ọlọ́jẹ́ ọmọdún sí. Àjíbí ìlú kí ọmọ ọ̀ranyàn. Àṣàbí ò kí ọmọ wò sí látú létí àwòtúndé. Àjíbí ìlú kí ìgbàgbédé àjò òṣùwọ̀n. Yèyé ọ̀gẹ́ mọ̀ gbóhùn ẹnu mi. Ìyá mi Àṣàbí olóyè tó pọ̀ rẹpẹtẹ. Ọbabìnrin ìṣẹ̀ṣẹ̀ láàgbà ẹ̀ mọ̀ dágọ̀ jọgọjọ. Amúlùdùn gbogbo àgbẹ̀rẹ̀ dábì lóhùn ó ní òun pẹ́ sí o. Ẹ̀gúnbìnrin àbọ̀ jẹ́jẹ́ ń gbẹ̀rẹ̀. Ẹ̀gún alárẹ̀ àbíkòkò létí àìsàn ìjókòjò ti fẹsẹ̀ ẹ̀ lálí ìlú. Gbẹ̀rẹ̀ Olúmọlá mọ̀ kí ọlọ́jẹ̀ níye mi. Gbẹ̀rẹ̀ Olúmọlá ọmọ oníkùbùsù wọ. Ìmọ̀ kí ọmọ olóró lẹ́gúnlé. Ọmọ òrìṣẹ́ kẹ̀rẹ̀ pẹ́pẹ́ gorí ọ̀sán ìrororo. Ọmọ eléwé mọ́jà ọmọ eléwé mọ́lọ́. Bàbá yín lọ bọ ògùn ìgúngbìnlá. Ìlànà olóko ògùn fa rẹ̀rẹ̀rẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ tó fi lé ògùn ló wá dánmọ́ olóró lẹ́gúnlé. Àbíwọ́kù bí àgbàdo ṣáájú. Bàbá yín lọ máa rówó létí ìjòyè. Bàbá yín lọ máa rówó kó sọ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lọ́sọ̀ọ́ bàbọ̀ súnsọ òkò. Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ògùrò ní bàbọ̀ ṣubú. Ìgbèrè Olúmọlá ọmọ oníkùbùsù wọ. Ọ̀rẹ́ ní gbẹgbẹ́ ìwì lájà. Mọ̀nà wọn bó bẹ́ẹ̀ kùbùsù wa. Ìwọ bùjọ́ mi lójú olójó ń sọ. Olójó mọ̀ sọ̀mọ́ ìwọ tó gbójú lájọ ń gbé fúnra wa. Àṣòro bá mu sí ọ̀gànjọ́ ní bàbá yín. Ọmọ gbèrè Olúmọlá mọ̀ kí ẹ mọ́ gbọ́ lúbúlùbù sọ́tì mi. Gbèrè Olúmọlá ọmọ oníkùbùsù wọ. Àṣewọ́mọ́sẹ̀ àròdè rágbèrí. Àṣàbí dìde kó fìdí bàjọ́. Ọ̀jẹ̀ ọmọ àjìrẹ̀ kú. Ọ̀jẹ̀ yẹn fi dìde kó fìdí bàjọ́. Ọ̀jẹ̀ ọmọ àjìrẹ̀ kú. Ìyá mi Àṣàbí dára Amẹ́ríkà lọ́rẹ́ kọrin. Ọmọ sálẹ̀ wá Àṣàbí ọlọ́jẹ̀ yìí ẹ̀ dáadáa. Àṣàbí ọlọ́jẹ̀ yìí ẹ̀ ti jẹ́ táyé lólú. Àṣàbí ọlọ́jẹ̀ yìí ẹ̀ ti jẹ́ bí ọdún. Ìyá mi ọjọ́ di wúrà pẹ̀kẹ́ ọlọ́jẹ̀ ọmọ bàbá ti jáyé lágọ́lá. Ìyá mi Àṣàbí mọ̀ dákọ̀ jọ̀gọ̀jọ̀ ìgbà yín ti tù yé Elédùmarè òní jẹ́ ọ̀tán ní ayé láyé. Ọlọ́mù àpẹẹrẹ ni yí ọmọ ọlọ́rọ̀ alákọ̀ọ́ ọba àti ìgbàlẹ̀ síta lọ́nà tó mú. Iye èwù ti dọ́mù àdọ̀tún. Ọ̀bẹ̀bẹ̀ wú yẹ kú ọmọ owó síkù nísàlẹ̀ ọba. Àṣẹ̀ṣẹ̀ gún yẹn ti dọ́mù àdọ̀tún bá tẹ́. Ọmọ gbáyẹ́kẹ́. Àdìrẹ òkòkò gbọ́dọ̀ gbáyẹ́kẹ́ lójú oníṣẹ́. Yọ̀bá gbáyẹ́kẹ́ lójú oníṣẹ́
orí lòun ọ̀jẹ̀ ká ẹ gbó orí lòun ọ̀jẹ̀ ká ẹ pẹ̀láyà padà yóò parí ìfidà lọ́dún ẹ̀yìn ọjọ́ òkú ẹ̀yìn òjì dùn. ìyá mi Àṣàbí ẹni mọ̀ sáré ọmọ gbogbo ọ̀rọ̀ yìí ti dùn máa ráyé Elédùmarè oníjọ́ tán ní ayé láyé. ìyá mi Àṣàbí ká